Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lóní gbàgbọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrú ni wọ́n síkúrú ni wọ́n nínú ìsìnkú. Kún rẹ̀ la fi ń ṣe tiwa. Ewé jẹ́ òbẹ̀ èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá ń dákun máa jẹ́ ká ṣiṣẹ́, ọba tó rí gbogbo ẹ̀dá ta ò rí. Ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀. Àbẹ̀ ọ́. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin àgbàlagbà tẹ ní àǹfààní tí ẹ ń wò mí ní òní. Ẹ rí ojú yín tí ẹ fi ń wò mí, ojú náà ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi, etí ní òní dì. Èmi ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátìbóyè tí ayé mọ̀ sí Ìwéńjẹ́. Tó bá jẹ́ pé àárọ̀ ni àwa, mo kí gbogbo ẹ káàárọ̀. Tó bá jẹ́ pé ọ̀sán ni àwa, mo kí gbogbo ẹ káàsán. Tó bá sì jẹ́ pé alẹ́ ó ní àwa ní gbogbo ibikíbi tẹ́tí ní àǹfààní tẹ́ ń wò mí, mo kí gbogbo yín ẹ káalẹ́. Ẹ má wá gbàgbé láti subscribe sórí ètò kí eléyìí kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mìíràn àti ṣe àti tí àti ṣe. Nítorí pé èyí tí a ti ṣe kò tíì tó, ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Tó fi jẹ́ pé èyí tí a ti ṣe kò tíì tó èyí tí ó wà lẹ́yìn. Kí Ọlọ́run kó má sọ pé òkú ló ń sọ̀rọ̀. Àìsàn ó kéré ó tóbi, Ọlọ́run má fi kan ẹnì kọ̀ọ̀kan wa. Ní tí ó sì ní tí mo fi ní máa bá wa sọ̀rọ̀ mọ́ bíbá yìí níta burú, Ọlọ́run má jẹ́ kó sí mi. Nǹkan tó dẹ̀ sí ẹ̀yin náà tẹ̀ fi ní máa wò mí mọ́, Ọlọ́run má jẹ́ kó sí tọmọtọmọ, tayàtayà, tẹbítẹbí, tàràtàrà. Ẹ wá rí kí ni nǹkan tí mo mú wá fún wa ní òní. Ó ní bí a ṣe máa ń lo Polofo Ìsáná. Polofo Ìsáná 3 pẹ̀lú odidi àtàrí kan. Bí a ṣe máa ń lò fún ìṣọ́ra. Tí mo bá sọ pé ìṣọ́ra, wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì. Èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa yìí bí a ṣe ń lo Polofo Ìsáná. Ẹ wá rí kí wá ṣe Polofo Ìsáná kan tí ẹ kan lọ ra ìsáná lọ́jà tẹ wá kó gbogbo ìsáná inú ẹ̀ dànù. Rárá o, Polofo Ìsáná tẹ ti sàsáná lára ẹ̀, tẹ ti sàsáná lára ẹ̀ dáadáa, tí kì í ṣe pé ẹ kan lọ ra ìsáná lọ́jà ẹ wá kó gbogbo ìsáná inú ẹ̀ dànù. Ìyẹn kọ́. Ẹ wá lè wá rà o, kẹ wá mọ sá gbogbo ìsáná inú ẹ̀ lára ẹ̀ ní òdì méjèèjì lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ sá gbogbo ẹ̀. Ó wá jẹ́ 3 pẹ̀lú ìdàtàrí kan. Ṣé rí iṣẹ́ yìí, iṣẹ́ kan tó jẹ́ ìṣọ́ra ni. Àwọn tó bá jẹ́ àgbàlagbà ní orí ètò yìí tí wọ́n mọ ewé tán mọ egbò dáadáa, wọ́n ti mọ irú ìṣọ́ra tí nǹkan yìí jẹ́. A lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ìyẹn lórí ètò báyìí, àmọ́ eléyìí ìṣọ́ra ni kó jẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run fún wa ní ọgbọ́n àti òye. Ọlọ́run fún wa ní ọgbọ́n àti òye. Bẹ́ẹ̀ sì ni ó fún wa ní àṣírí. Eléyìí tí mo ṣàlàyé yìí, Polofo Ìsáná 3 forí kan ni. Bẹ́yìn ò bá lè ṣe, ẹ sí fáwọn ọmọ yín. Bẹ́yìn ò bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe fáwọn ọmọ. Lágbára Ọlọ́run bí a ṣe máa lo Polofo Ìsáná 3 àti odidi àtàrí kan bá ṣe máa ń lò fún ìṣọ́ra. Tá a bá sọ pé ìṣọ́ra, lóòótọ́ ìṣọ́ra pọ̀ lóríṣiríṣi gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Àmọ́ lóde ayé tá a wà ń sìn, ẹ dákun, àwa tí a bá lè ṣe, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe fáwọn ọmọ wa. Polofo Ìsáná 3 odidi àtàrí kan forí kan ni. Tẹ́yìn náà bá fẹ́ ṣe tí Polofo Ìsáná 3 odidi àtàrí kan forí kan ni. Tá a bá ti ṣe kíní ìtàn, báwo la ṣe máa ń lò ó. Ẹ rí
àṣírí Polofo Ìsáná mẹ́ta tí mò ń dákọ̀ yìí pẹ̀lú odatari ṣe lórí Polofo Ìsáná mẹ́ta àti odatari kan. Tá a bá ti rí Polofo Ìsáná mẹ́ta yìí tá a rà, tá a ti sá gbogbo ìsáná rẹ̀ ní ara rẹ̀, kì í ṣe èyí tá a lọ rà lọ́jà tó jẹ́ pé akàndélé á tú gbogbo nítorí pé a fẹ́ ṣe iṣẹ́ Dr. Mutiu. Àwa lọ ra ìsáná lọ́jà, àwa tú gbogbo ìsáná náà àtúndànù. Rárá o, bẹ́ẹ̀ kọ́. Ẹ jẹ́ kó jẹ́ èyí tá a lò tàbí tó jẹ́ pé a rà ká wá sá gbogbo ìsáná lára rẹ̀ kí iná jò lára rẹ̀ kó dàn lára rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà náà, ẹ wá jẹ́ ká kó gbogbo Polofo Ìsáná mẹ́ta yìí gẹ́gẹ́ bó ṣe wà, ẹ jẹ́ ká kí bọnú ilé rẹ̀. Kò di dandan ká scatter ẹ̀, ẹ jẹ́ ká fi sínú ìsasùn jóògùn kékeré kan. Ẹ wá jẹ́ ká fi odatari kan sí, ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká lọ́ kúnná ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ kí ẹnìkan ṣoṣo kó fi fọ́ ẹ̀kọ mu. Báwo la ṣe ń fi irúgbìn báyìí fọ́ ẹ̀kọ mu? Tá a bá ti fi ẹ̀kọ sínú abọ́, ẹ jẹ́ ká fi ọwọ́ fọ́ ká wá da gbogbo ẹ̀tú sí, ká da omi sí. Ẹ jẹ́ kí orí kan péré kó gbé mi. Ìṣọ́ra ni. Tó bá yẹ pé èèyàn mẹ́rin la fẹ́ ṣe fún, odidi Polofo Ìsáná mẹ́ta odatari kan lẹ́nì kọ̀ọ̀kan ó lò. Ẹ rí ìṣọ́ra eléyìí, àṣetà àbọ̀n ò ní bà wá láṣẹ Ìdùmarè. Àṣetà àbọ̀n kò ní bà wá. Eléyìí kì í ṣe oògùn ayẹta o. Tẹ́ ṣe tán tẹ́ wá ní ó yá ẹ dàbọn bò mí láyà. Rárá o. Eléyìí ìṣọ́ra àṣetà àbọ̀n ni. Ìṣọ́ra àṣetà àbọ̀n bí wọ́n káyàn mọ́bì kan tí wọ́n yìnbọn tí wọ́n ṣe gbogbo ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹni tó bá níṣẹ́ ìlara, á kàn jó lára bí ìsáná náà ni. Á jó lára bí ìsáná. Ìyẹn àṣetà ni o. Má dúró dè bọ́n o. Má sì dúró dè bọ́n. Má sì ṣe tán kó lọ dán wò. À ní rógun, à ní rí wàhálà láyé wa. Ẹ wo ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ ẹ̀yin èèyàn mi. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Tó bá dìgbà mi á tún mọ ọ̀rọ̀ mi tó tún yàtọ̀ sí eléyìí wá. Lẹ́ẹ̀kan sí má gbàgbé láti subscribe sórí ètò yìí. Kẹ́lẹ́ kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mẹ́ta àti ṣàtẹ̀yí tá a ti ṣe. Èmi lọmọ yín lẹ́ẹ̀kan sí àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutiu láti bóyè tí ayé mọ̀ sí wíńjẹ́. Tó bá dìgbà mi á tún mọ ọ̀rọ̀ mi tó tún yàtọ̀ sí eléyìí wá. Ó dàbọ̀.